wà á ṣe ní bàlàbàlà wà á ṣe ní bàlà ó yá kò sára tá a kàn dé kò lè forí ṣe. ó dáná bàlàbàlà kẹjí àṣejì wa. On stage now. Agbaki Boba Gua, PK First, Papa Worldwide, Abbas Akode Obesere. Èrí wá gbogbo igbó pa lọ́lọ́. Ẹ fọwọ́ dán gbogbo ẹyẹ ṣe kílókíló. Ọba náà sì dé kọ́mẹ́rù ṣe jẹ́jẹ́. Onílé ti dé àlejò ẹ̀ súnra jù. Ẹ̀yin ọjọ́ sí tán ní kó má dòrò má ti yẹ, ṣóun ló ti dà kúkọ́. Ó kọ́ lórí ọmọdé, ó kọ́ lórí àgbàlagbà, mo ṣe pé iṣẹ́ ọlọ́run mi. Àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ ògbóògùn orílẹ̀. Àkàndé ti di akọni alálùbáríkà o. Ọba àdán ti di akọni onílàákàyè. Bójú bá pé gbà lára ẹ o. Kó má rìn kó má yan ẹ̀bẹ́sì. Kó má rìn kó má yan. Ẹ̀yin kúlé náà tábà wà. Ilé la ṣe ní ilé. Bàbá iṣu. Agbada ògbóná ìpàdé òta. Bẹ̀rẹ̀ ìwé ẹja òun bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ ìwé ẹja òun. Òtútù ilẹ̀ ẹja lálẹ́ òkè. Orí kì í fọ́mọ lọ. Kẹ́gbọ́n nípa. Àtijọ́ tọ́lọ́wọ́ bá ti dáyé ló ti jọba lórí ayé. Ó dálé ayé, ayé òun àtọ̀run. Ó dánú mú, ó fọba sínú mú. Ó dáwọn ènìyàn tọkùnrin tóbìnrin. Ó fọba sáàrin wa. Wo mi ní ìpele kan sí kejì lọ́lọ́run ló fò lórí sí. Mo dúpẹ́ báláwù sáàdì tó dá mi tó fi dá ṣáájú. Ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ sí náà lórí.
wọ́n tiẹ̀ mọ́ kankan lù. Bẹ́ẹ̀ lágbo tèmi lẹ́sìn máa rárá parí gbọ̀ngàn. Bẹ́ẹ̀ tí máa rí ààrẹ ẹsẹ̀ ìjábà tán. Èèyàn ò sí wọn ayé. Ètò ò sí wọn ayé. Àbímọ ní Ìbàdàn ẹni ò ní máa. Àbímọ ní Wàrà ẹni ò ní máa. Ẹ bá sì ní sọkúsọ. Ẹ sì ní jàgbájá. Ọmọ ayé tó bá ṣe pé tálùjọ tẹ̀sán pé kí n ló ti yá. Ẹja ṣó ẹ̀yẹ ò ní kò sí nínú o. Mélòó la fẹ́ kọ̀ nígbà orí sí a. Èmi láyé mi ìgbà tí bá ṣàkàṣàdé lọ́jọ́ tó sí. Wọ́n yí Musa lágùnlé wọ́n ní ibo ló máa dé. Àdúgbò bàlá Húsàtì ọba ti pọ́n wọlé. Àṣàkáṣà náà rè Orísun ìbárè mi. Mo ti gbé dé Germany, mo gbé dé Holland. Mo gbé dé Canada, mo gbé dé London, àgàgà l'Amẹ́ríkà ọ̀fẹ́. Wonderful lálá Húsàtì ọba ńlá yìí. Kò jẹ́ kójú tì mí o, kò jẹ́ kí n ṣubú. Àwọ̀ máa ń ṣe gbé o, lọ́ba ńlá. Ọmọdé tó wà níbẹ̀, yàrá bá mi gbé. Àgbà tó wà níbẹ̀, yàrá bá mi gbé. Aládé ewúrẹ́, òun ṣàlọ́ láwọn mi. Iye o, ọlọ́run mi iye o. Jẹ́ kó máa lọ bó ṣe ń lọ. Òde ṣeré bó ṣe ń ṣe lódún mọ́ mi ọmọ. Kò jẹ́ kó máa lọ bó ṣe ń lọ. Òde ṣeré bó ṣe ń ṣe lódún mọ́ mi. Wá o mọ̀ra pálá. Sáré wá o mọ̀ra pálá. Ọkọ mi ò sí nílé, ojoojúmọ́ ló ń fò. Gómìnà ìfilẹ̀. Àlọ́kọ mi ò sí nílé, ojoojúmọ́ ló ń fò. Àmọ́ lórí fóònù kò dàbí àfojúrí. Ẹni kò máa bọ̀ nílé, ó wá ṣọkọ fún mi. Máa bọ̀ nílé o. Ṣáà máa bọ̀ nílé. Awuyewuye lóru kí ló fẹ́ fàrúwélé ìfẹ́ sí nílé. Ọkọ mi ò jẹun sùn. Alọ́kọ mi ò jẹun sùn. Ìyàwó mi ò jẹun sùn. Boyfriend mi ò jẹun sùn. Ká má dẹ̀ kúrò. Àní ká má dẹ̀ kúrò. Ká má dẹ̀ kúrò. Tora wọn tó ti ọ̀nà wọn ká máa jẹ kúrò. Ó dáná ẹ máa náwó. Ẹ̀yin ọmọ ayé ẹ máa náwó. Ẹ̀yin boys ẹ máa náwó. Ó dáná àwọn ọ̀ṣẹ́ bá náà tí kò bá rò.
tí kò bá rọ̀. Aláwọ̀ tẹ́ bá náà tí kò bá rọ̀. Kẹ́ máa pariwo omi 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 omi. Báwo ni mo fẹ́ wọ́n mi sí? Báwo ni mo fẹ́ wọ́n mi sí? Báwo ni mo fẹ́ wọ́n mi sí? Omi fún mi lómi. Omi omi omi. Mo dáwọ́ ṣẹ́ bá náà sí kò bá. Tí n bá ṣe fàájì. Tí mi ò bá lọ sílé, ọjọ́ tí bá jà, tí n bá wà lọ sílé, ìṣẹ̀líyàwó mi, a máa kọrin fún mi. Àlì Àbáàsì Àkàndé, Nàìjíríà best of àjọ tètè máa wálé, ó ṣàmọ̀ nǹkan ní sẹ́yìn. One, two, three, four. Ẹ̀yin ò ní gbọ́ ọmọdé yìí ní ìdẹ́kọ̀ọ́lẹ́kù, ó lè mú ìlọ́gbọ́. Jẹ́rọ̀ ọkọ. Jẹ́rọ̀ ọkọ. Ṣọ́ ara ẹ lára. Engineer, kí ló ń ṣẹlẹ̀? Engineer, 1, 2, 3, 4. Ẹ̀yin ò ní gbọ́ ọmọdé yìí ní gẹ́tò sanra. Ó yá, òkè gbogbo ẹ̀ méjèèjì kó máa jó. Òkè gbogbo ẹ̀ méjèèjì kó máa sọ̀rọ̀. Sọ fún mi, kò jẹ́ kókè gbogbo ẹ̀ méjèèjì kó máa dá. Má fi para tó bá ti dáko, kó bá ní gòkè kòkó tó. Ọmọ yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹ̀ òjò fẹ́ rọ̀. Yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán, yọ̀dí ẹsẹ̀ yàrá fẹ́ sán. Ó yá, òun tún náà, òun tún rè. Àríwú ẹ̀rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní notice point. Kò sí ohun tó bá jẹ́, ìwọ máa jẹ ẹja lọ yẹ kí máa mú ọ̀nà. Alájà tẹ́ rí yẹn, ó láìkí eku. Ọ̀pọ̀ tẹ́ rí yẹn ṣẹ́mọ̀, mo fẹ́ràn gẹ̀dẹ̀. Èmi ọmọ rápálá, mo láìkí obìnrin, torí kóbìnrin ló bí mi. Kò ní lágbá fún ẹni tí ò láìkí obìnrin. Tí n bá sọ pé rírò ní tèmi, ṣíṣe ní tolúwa, ọmọdé ìtòjò, ó ti wù mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wáyé mi síbi, ajẹ́pọ̀ gbà bẹ̀rẹ̀ yẹn, ó kojú ọwọ́ ó gbà. It's DJ Coolest Academy. Womi, mo kọ mọ́júmọ́jú mẹ́fẹ̀ẹ́ tó mọ́ lójú. Ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́fẹ̀ẹ́ tó sọ̀rọ̀ sí. Ẹ̀rẹ́ mi bàbá tó síbẹ̀ mọ́. Ayé tí mo ń dá sí lọ́wọ́lọ́wọ́. Mo ti kọrin lóríṣiríṣi, mo dáṣà lóríṣiríṣi. Mo kọrin pé mo rẹ́ni tó gbé màlúù. Mo ní lára ìkọ́ ọ̀dọ̀ ẹ̀.
èyí súnlé tàbí òlé abẹ́ẹ̀dúgbò lè kú èyí súnlé tàbí òlé ó ti rí gbọ́ nìyẹn èyí súnlé tàbí òlé ó dẹ̀ ti dámọ̀ nìyẹn èyí súnlé tàbí òlé. Kó máa robé kó máa robé mo kọ ṣáwà bábo nínú kòsó lówó ní balùwẹ̀ kọ̀ọ̀kan la máa ṣá o ọṣẹ ló máa yàtọ̀ ẹ jẹ́ ká máa wẹ̀ déédéé ká sì máa fọ̀. Kábíyèsí fọlọ́mọge olójú ẹ̀sìrò ọlọ́mọ oníbàdí yẹsà sí níbo lẹ́yìn wà ìgbà tí bàbá ẹjọ́ ta ló sọ pé kó pọ̀ o. Fuji vibration ibi a máa ṣàyédè ayé a máa bá a ṣeun ayé ní fàájì èmi ni mo mọ bí mo ṣe kù lọ́gọ̀ mi èmi ni mo mọ bí mo ṣe kù lọ́gọ̀ mi aláwọ̀ wèrè ọ̀ní lọ́gọ̀ wọ́n dájọ́ mọ̀ ọ̀yà ni wọ́n èèyàn bẹ̀bẹ̀ ṣe wọ́n bẹ́ mo kọ́ egungun bí careful na express egungun bí careful na Èwo lè wo ògèdèǹgbé óyá bàrà ẹ̀yin bọ̀bọ̀ ẹ̀yin bèbí ẹ̀dá sí àó. Ọmọ mi ṣì bá kọrin fún ẹ wàá kọ sára. Tí bá kọrin fún ẹ tí bá lọ fún ẹ ládùjọ wàá ṣe di bàlàbàlà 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 ó yá kò sára tá a kàn dé kò lè forí ṣe. Ó dáná bàlàbàlà kẹjí àṣetì wa. Ọmọ mi ṣe ní bàlàbàlà ṣe ní bàlàbàlà àbí o ṣe ní bàlàbàlà ayé ni o ṣe ní bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ ọmọ mi ṣe ní bàlàbàlà ṣe ní bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ àní kò ṣe ní bàlàbàlà ó yẹ kó ṣe ní gbàù ṣe ní gbàù ṣe ní gbàù ṣe ní gbàù mo kọ kù kárí àlùwà náà ìyá mo fẹ́ lálùjọ mo fẹ́ bọ́tà bí ṣọ́ọ̀bù mo dẹ̀ fẹ́ dáṣà mo ṣàṣe fẹ́ gbóhùn mi arápálá mo fẹ́ lùlù ọ̀gá àdó tí bá ti wà lùlù àwàdà kò bá mi sọ̀kọ̀ ọjọ́ nítorí pé ìlú wa ò lọ́nà méjì àyàfi ká ṣàfihàn àlùjọ àti gbọ́ ní ìwúta ẹ̀ṣọ́ àdẹ̀tí gbọ́ jòyó àdẹ̀tí gbọ́ consolidation lọ́wọ́ àwọn fẹ́ gbọ́ consolidation jápọ̀. Ó dáná torí Fuji vibration
Tony Fuji vibration ẹ̀jẹ̀ ajá 20 times. Tony Fuji vibration lẹ́kìn tẹ̀túrẹ́ mi paramount mi àkàndé o. Ṣé ìfojú kan súnlé mọ́nà mi? Aláwọ̀ aláìka tẹ̀rí Aláàjì Sùláì mọ́nà mi àtàwẹ́wẹ́ Akílẹ̀ tẹ̀dún fún olùfimọ́ tó ń jẹ́ Saidi Òṣùpá o. Rẹ̀mí Àlùkò ẹ ti rí bẹ́ẹ̀ lẹ́tún máa rí Aláàjì Wàsíù mi Àyìndé. Ìmúlẹ̀ paramount mi àgbà kí. Kọ́mbẹ́ òtúndà mo náà máa ja 20 times. Let's go. Are you ready? Ṣé ready àti jẹ́ anything? Ó yá Bùkárí yàtọ̀ wàrà. Mo fẹ́ lálùjọ. Ìṣòro mo dẹ̀ fẹ́ dáṣà. Mo ṣàṣe fẹ́ gbòòrò mi. Arápálá mo fẹ́ lùlù. Ọba Adó tí bá ti wá lùlù. Àwàdà kò bá mi sọ̀kọ̀ jó. Nítorí pé ìlú wa ò lọ́nà méjì. Sọ fún mi, àyàfi ká ṣáàtì àlùjọ. Àti gbọ́ new dimension. Adẹ̀tí gbọ́ yóyóyó. Adẹ̀tí gbọ́ consolidation. Láwọn yìí, àwọn abẹ́ gbọ́ consolidation. Já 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 jápọ̀ jápọ̀ àlọ́ kọ́sọ̀ọ́lì jápọ̀ lọ́wọ́lọ́wọ́ ó lè di lọ́la sẹ́ ó já skẹ́t ó lè di lọ́la sẹ́ ó já bra ó lè di lọ́la sẹ́ ó já pant ó lè di lọ́la sẹ́ ọ̀kọ̀dé kọjá tó kẹ̀tì ilẹ̀ àmọ́ lọ́wọ́ yìí ó kọ́sọ̀ọ́lì jápọ̀ alùlù lọ́la agbàdàn fún mi kí náà bọ̀ ìyẹ́lẹ̀ mi ni wọ́n fi sí. Ariwo iṣẹ́ ń pọ̀ ẹ̀yin ọmọléèwé orò bẹ́ẹ̀ lè sí ẹ̀ ń gbọ́rọ̀ ṣá pẹ̀mí tíṣà tún ti dé ọ̀gá yìí olùkọ́ àṣàkáṣà ẹ̀yin ọmọ ṣùkú ẹ kí woman short ẹskísà we are very sorry sir àti káwọ́ wá sókè o tíṣà àmà ti káwọ́ wá sókè. Àwa ọmọ ṣayé ṣayé ti dé. Ọmọ ṣayé ṣayé ti dé o. Ó tẹ́yẹ bàjẹ́ lẹ́yẹ máa gbé o. Ẹ̀yọ́ ọmọ ayé ẹ fi mí lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ ká ṣayé. Àkàndé bàlè rẹ̀ babalẹ́rì bá pèdè gidi jẹ́ ọ̀rọ̀ ẹnu pẹ́. Babalẹ́rì bá dùdù gidi jẹ́ ọ̀rọ̀ ẹnu pẹ́ o. Ìjọ wa àfẹ́ni tí ò bá mẹ́nu ẹ̀. Àfẹ́ni tí ò lè lọ. Àfẹ́ni tí ò lè lọ. Bàbá bọ́ọ̀lì bàbá tí ò ní gbọ́dọ̀ bàbá àjọ ẹ̀bẹ̀rẹ̀ tó. Ẹ̀bẹ̀ mi fàyà tó. Àjọ ìtúlẹ̀ fẹ̀yìn. Sàrábà yóò máa nà lè tó. Ó ń bẹ̀ ìwà kò lè sá. Ó pàṣẹ. Èmi lẹni a ti rò pé kò lè pàgọ́ o. Ẹni bá rò bá lè pàgọ́ tó tún wá pálí aláàbò. Bàbá kì í gbẹ́rù wọlé, bàbá kì í gbẹ́rù wọlé ẹ̀bẹ̀rẹ̀ wọlé fún jọ́jọ́. Ẹ̀bẹ̀rẹ̀ wọlé fún jọ́jọ́. Ẹni ẹ bá yọ̀, ẹ bá yọ̀, bá yọ̀, bá yọ̀, bá yọ̀. Ẹni ẹ bá yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ wọlé fún jọ́jọ́. Ẹ̀bẹ̀rẹ̀ wọlé fún jọ́jọ́. Ẹ bá yọ̀. President máa wọlé mọ́ra bá President gbogbo àwọn onífújì ẹ̀sìnkẹsẹ̀ ṣẹ̀ṣọ́ mi Àyìndé o Síkírù mi Àyìndé o ẹ bá mi tọ́jú ṣẹ́dì mi ṣẹ́dì èèyàn ti pẹ́ ní kí ọ̀gbìn ọ̀gbìnsá ẹjọ́ wọn yàmàyàmà ẹjọ́ wọn kùtùkùtù. Ọmọ akọ́lé ọ̀láyìn. Bàbá kì í gbẹ́rù wọlé, bàbá kì í gbẹ́rù wọlé. Ẹ̀bẹ̀rẹ̀ wọlé fún jọ́jọ́. Ẹ̀bẹ̀rẹ̀ wọlé fún jọ́jọ́. Ẹni bá yọ̀, ẹ bá yọ̀, bá yọ̀. Èmi lẹni a ti rò pé kò lè pàgọ́ o. Ẹni bá rò bá lè pàgọ́ tó tún wá pálí aláàbò.